yóò yà yín lẹ́nu bẹ́ẹ̀ bá rí àwọn èèyàn kan tí wọ́n fẹ́ jẹ̀bà tí wọ́n wá kó ẹyin sórí ẹ̀ mọ̀ fi ń ṣe yẹ̀yẹ́ pé ọmọ oko mú gùn rárá. tipẹ́tipẹ́ látọjọ́ tó ti pẹ́ òun náà ni ó ti jẹ́ wípé méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni oúnjẹ jíjẹ. mo kí gbogbo yín ẹ̀yin ọmọ Yorùbá ní tilé toko ní ìwọ̀ oòrùn gúúsù ìlà oòrùn àti àríwá lágbàáyé. méjì lóúnjẹ jíjẹ o. àwọn oúnjẹ kan wà tí à ń pè ní múnúkún, bákan náà ni àwọn oúnjẹ kan wà tá à ń pè ní aṣaralóore. a máa dárúkọ àwọn oúnjẹ tí ó jẹ́ múnúkún lónìí àti àwọn oúnjẹ tí ó jẹ́ aṣaralóore. àmọ́ ẹ̀yà mi níṣẹ́jú díẹ̀ kí n súré ṣàlàyé àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ tó ṣeé ṣe kẹ́ ẹ mọ̀ nípa àwọn ohun tó ní ṣe pẹ̀lú ìlera ara wa. àkọ́kọ́ nú ẹ̀ ni wípé gbogbo àìsàn tàbí àrùn karùn tó bá ń ṣe ẹ̀dá láyé kò sóhun méjì tó fà á tó kọjá ohun tá à ń fi sẹ́nu àbájọ tẹ́lẹ̀bó fi pé tí wọ́n fi pé nǹkan kan ní food poisoning. ọ̀pọ̀lọpọ̀ yín bẹ́ẹ̀ bá gbọ́ irú èdè Gẹ̀ẹ́sì báyìí sétí ohun tí kò mọ̀ wá sí yín lórí ni pé májèlé tèèyàn jẹ tó gbẹ̀mí èèyàn. no rárá o kì í ṣe bẹ́ẹ̀. food poisoning ó wà relative, ó túmọ̀ sí pé oògùn lọ́rán gbọ́ndán kì í ṣe nǹkan ẹyọ kan. ṣe wá rí food poisoning míì wà tó jẹ́ pé kì í pààyàn lẹ́ẹ̀kan náà. ẹ gbàgbé Nollywood téèyàn jẹ poison tán nísìn tí ó mọ tí ó sì wó lulẹ̀ tí ó gbàbẹ̀ lọ. rárá o poisoning míì wà tó jẹ́ pé díẹ̀díẹ̀ ni ó máa pààyàn lápasára títí. láyé àtijọ́ ẹ gbọ́ pé bàbá kankan sùn kò sì jí mọ́ wọ́n pè kú Ọlọ́run ló kú. rárá o nǹkan kan ti wà nínú àgọ́ ara yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ títí ń bá àgọ́ ara yẹn fínra àmọ́ tí ẹni tó làgọ́ ara gan ò mọ̀. yes ló fi jẹ́ wípé ó dàbí kíkì ọkọ̀ ni bí okùn kékeré báyìí bá dì í mú bẹ́ẹ̀ bá start ẹ̀ yóò sì start àmọ́jọ́ tó kùn bá já lẹ́tọ̀ọ́ mọ̀ pé nǹkan ti ṣe mọ́tò. bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni àgọ́ ara wa ṣe rí ló fi jẹ́ pé ìjọ́ téèyàn bá kú lẹ̀dá tó mọ̀ pé a sì rí lánàá àjọ dọ̀wẹ́kẹ̀ lánàá àjọ ṣàwàdà ṣùgbọ́n àsìkò tẹ́ ẹjọ́ ń ṣàwàdà yẹn àwọn nǹkan kan ti wà tó ti ní wàhálà nínú àgọ́ ara yẹn ṣùgbọ́n tẹ́ni tó làgọ́ ara ọmọ. ó dẹ̀ jẹ́ ń fi ṣàpẹẹrẹ kò sírú ọjọ́ orí tẹ́ ẹ rí kẹ́ ẹ jẹ́ kò sírú kẹ́ ẹ jọ́dọ̀ tàbí àgbàlagbà tí ẹ bá máa ń jẹ sẹ̀mó ẹ̀ ń poison ara yín ni. èmi náà wà guilty of it. a ṣẹ̀ṣẹ̀ kẹ́kọ̀ọ́ débẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lèmi náà ṣe wá ń tẹ làbárè ìsìn yín létí. torí pé sẹ̀mó tẹ̀ ń wò yẹn a ṣe sẹ̀móvita látara oúnjẹ kan tá à ń pè ní wheat nínú ìmọ̀ ìjìnlẹ̀ ìwádìí ó ní àwọn èròjà aṣaralóore tó fẹ́ tó bí 29 nutritional values òun ni wheat ní. ṣùgbọ́n lásìkò gbà tá à ń process wheat láti lè mú semovita jáde látara wheat àti crush àwọn nutrient kan ní eléyìí tó jẹ́ original nutrient tó wá látara wheat tó jẹ́ 29. now lásìkò gbà tá à ń crush tá à ń process wheat láti fún wa ní sẹ̀mó yẹn àwọn èròjà aṣaralóore 28 ńlá ti dànù tí ò bá sẹ̀mó jáde tó túmọ̀ sí pé nutrient ẹyọ kan dondo ló bá sẹ̀mó wá. tó bá jẹ́ pé mo ráàyè lálẹ́ yìí ǹbá mọ̀ ṣé ní àlàfíbọ̀ kí mọ̀ bẹ́ẹ̀ bí ẹni bẹ̀ṣù lẹ́yọ kọ̀ọ̀kan àwọn nutrients yẹn iṣẹ́ tí wọ́n ń ṣe àtọ̀nà tá a gbà pa wọ́n láti gbà tá à ń process láti lè yọ semovita jáde látara wheat. eléyìí tó túmọ̀ sí pé nígbà tá a ti lè yọ sẹ̀mó látara wheat yẹn a ti crush àwọn nutritional values tó yẹ kó wà lára sẹ̀mó tó wá render sẹ̀mó useless. tó túmọ̀ sí pé gbogbo àtà bá ń jẹ sẹ̀mó à ń jẹ múnúkún ni à jẹun aṣaralóore. sometimes you eat to belle full, sometimes you eat to benefit. nutritional value wà nínú tá a bá jẹun. so lọ́pọ̀ bàbá ẹ bá jẹ sẹ̀mó a kàn fẹ́ kínú ó kún mo jẹun tèmi wá fẹ́ bá mi lé dìde mọ́ bàbá mi wá pé ń lọ mú gbálẹ̀ kí n fi mọ́ wọ́ ikùn ń gbọ́ jẹ́ pé múnúkún la jẹ kì í ṣara lóore. ṣùgbọ́n tá a bá jẹ wheat gangan direct tó túmọ̀ sí pé 29 nutrients òun là ń fi sínú ara wa. now ọ̀pọ̀ ni yóò mọ̀ béèrè pé àmàlà ń kọ́ same thing kò ní value. ọ̀pọ̀ yóò béèrè ẹ̀bà ń kọ́ same thing kò ní value. ọ̀pọ̀ yóò mọ̀ béèrè fùfú ń kọ́ same thing e no get value. ṣùgbọ́n kò wá sóúnjẹ tá a lè jẹ o tá a bá lè kẹ́kọ̀ọ́ kan tá à ń pè ní balanced diet. gbogbo oúnjẹ ni ó dáa ṣùgbọ́n bàbá ti lè mú ọ̀nà tá a fi lè balance yẹ. ẹ rí irú sẹ̀mó tí ò ní nutritional value tó pọ̀ yẹn tá a bá rí nǹkan míì gbá lẹ́gbẹ̀ẹ́ tá a lè jẹ papọ̀ mọ́ ọn tó lè jẹ́ kó wà ní same level tí wheat máa wà then we are good to go. ó dáa fún àpẹẹrẹ yóò yà yín lẹ́nu bẹ́ẹ̀ bá rí àwọn èèyàn kan tí wọ́n fẹ́ jẹ̀bà tí wọ́n wá kó ẹyin sórí ẹ̀ mọ̀ fi ń ṣe yẹ̀yẹ́ pé ọmọ oko mú gùn rárá kì í ṣe mú gùn. ó ń gbìyànjú àti balance diet ẹ̀ nítorí pé ẹ̀bà tí ń jẹun kò ní value kankan. ẹ̀bà is a useless
meal ní Nàìjíríà àti anywhere in the world. Ṣùgbọ́n tẹ́ bá ti kó ẹyin sí lẹ́gbẹ̀ẹ́, ẹyin rich in so many nutrients tó lè help ọpọlọ, tó lè help organs ara wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó sọ pé tá a bá ti wá kó ẹyin tì lẹ́gbẹ̀ẹ́ tá a jẹ́ pọ̀ lẹ́ẹ̀kan náà, àti balance diet tá a fẹ́ jẹ nìyẹn. Now ẹ já sọ̀rọ̀ lórí ìrẹsì. Tí ọ̀pọ̀lọpọ̀ yín tí ẹ bá lọ ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ tí wọ́n sọ fún yín pé ẹ̀jẹ̀ yín ti dùn jù o, gbogbo ẹ̀jẹ̀ mi korò jewúro lọ, aláyùn bẹ̀rẹ̀ mo rí ọkọ tó dejò mo ti rí ẹ̀jẹ̀ mi korò jewúro lọ, kì í sọ̀rọ̀ rẹ̀ sí. Tí ẹ bá wá lọ ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ tó sọ fún yín pé ẹ̀jẹ̀ yín ti dùn jù, tó túmọ̀ sí pé ẹ ti ní blood sugar, sugar yín ti pọ̀ jù, kì í ṣe sugar Dangote tá fi mú ògì àti gàrí òní ń sọ, is part of it, ṣùgbọ́n kì í ṣe gangan ni main tí wọ́n fún yàn ní blood sugar, high blood sugar. I need the blood sugar o, ṣùgbọ́n kò gbọdọ̀ high jù. Tó bá ti wá high, lára tí mo ń fà ní ìrẹsì wà. Torí pé rice ó rich nínú ọ̀pọ̀lọpọ̀ yín tí ẹ bá jẹ ìrẹsì. Ìrẹsì náà ní nutritional value múgùn kankan ju pé kó fún yín sugar lọ. Tí ó bá ti wá pọ̀ jù, òun ló máa ń jẹ́ kí blood sugar wa kó rise. Ìdí tí sì fi máa ń pọ̀ ni pé ó lójú ilé kan tí wọ́n ti jí làárọ̀ tí wọ́n ò ní jẹ ìrẹsì. Bí wọn ò jẹ láàárọ̀, wọn ò jẹ lọ́sàn. Bí wọn ò jẹ lọ́sàn, wọn ò jẹ lọ́wọ́ alẹ́. Ilé mi ti ẹ̀ wà, wọn ò jẹ láàárọ̀. Èyí tó bá kù láàárọ̀, wọn ò tún jẹ lọ́sàn. Bá ń gbé yòókù pamọ́, wọn ò tún jẹ náà bó bá dọwọ́ alẹ́. Gbogbo àwọn oúnjẹ yìí ní ń fa ìjàmbá sínú àgọ́ ara wa. Now bó la tún ṣe wá ń jẹ náà tún matter. Even tó bá ń jẹ oúnjẹ tó ní nutritional value tó pọ̀, tó o bá tún jẹ ní bó ṣe yẹ kó o jẹ náà, wàhálà ni. Ìtumọ̀ ẹ̀ ni pé ọ́ìlì tó fẹ́ dà sí mọ́tò ẹ ó ní gauge, àbí lóòótọ́ o ti ra the best of oil, o ti dà sí, but tó bá tún dà sí kọjá àyè, o tún ti pa mọ́tò lórí. Bẹ́ẹ̀ ni àwọn oúnjẹ tó ní nutritional value yẹn náà bẹ́ẹ̀ ló ṣe rí. Ó ní gauge ni wọ́n máa ń pè ní portion control. Ọ̀pọ̀lọpọ̀ yín bí ẹ bá débi tẹ́tí ẹ mọ̀ gbọ́ ẹ fún mi lámọ̀lá 11 tinú ẹran 7 abọ́ọ̀dì ṣàkìfòkù àti bẹ́ẹ̀ lọ kó mọ̀ lọ bí 84. Àwọn nǹkan yìí tó bá ti ń pọ̀ lóòótọ́ ló ṣara lóore, but when it is too much in your body, á tún di nǹkan míì tẹ́tù mọ̀ náwó sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀kọ́ yìí lámọ̀ kọ́ wa lójoojúmọ́ àti ní ìgbà gbogbo, ṣùgbọ́n ìfáàrà rèé eléyìí tí olóyìnbó máa ń pè ní surface. Ẹjẹ́ àti ibi pẹlẹbẹ káì mọ́ ọ̀lẹ̀ jẹ lásìkò iná, bàbá jọ pàdé ń jọ míì, á tún ṣàǹfààní mi fún wa. Bí fọ́nrán yìí bá ti wá ṣàǹfààní kankan fún ọ, ó yá fi ṣọwọ́ sí ẹnìkejì, that person. Bye.